subscribe to our channel by clicking the subscribe button. Click the bell button and enjoy the latest uploads from our channel. رب زدني علما وإذ يمكر بك الذين كفروا ليثبتوك أو يقتلوك أو يخرجوك ويمكرون ويمكر الله والله خير الماكين الشمس والبدر من آيات قدرته والبر والبحر فيض من عطاياه الطير شبع والوحش ما جدع والموج كبر والحوت نجا والنمل تحت الصخور سمك الدع والنحل يهتف حمدا في علايا والناس يعصون أجارا فيستره والعبد ينسى وربي ليس ينسى والعبد ينسى وربي ليس ينسى بسم الله إنا أعطيناك أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم اللهم صل على سيدنا محمد وعلى آله وصحابه وسلم آمين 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 اجازوا قال الحمد لله رب العالمين الحمد لله رب العالمين اجاكم اجاوي كرسي الحمد لله رب العالمين اجلك تويا تدادا الحمد لله رب العالمين ايوا تو يبي جي باي لجو نيجو ايوي اداكم مبكو يو تاكي دادا بسم الله الرحمن الرحيم بسم الله الرحمن الرحيم اللهم اللهم إني أسألك أسألك الهدى الهدى والتقى والتقى والعفاف والعفاف آمين آمين لك سي اللهم اللهم إني أسألك أسألك الهدى الهدى والتقى والتقى والعفاف والعفاف والغنى والغنى اللهم اللهم إني أسألك أسألك الهدى الهدى والتقى والتقى والعفاف والعفاف والغنى والغنى أوجاسي أمين بيتكفو يبوجو آمين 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 يا الله كواكب سيولون لي بيتكفو الله أكبر الله أكبر الله أكبر الله أكبر الله أكبر الله أكبر wa daku waju lati yan bayi le meta ko sallallahu alaihi wasallam o ko le dada sallallahu alaihi wasallam aya tu se kan si be sallallahu alaihi wasallam amin le meta jama amin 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 ya allah muka wa fa ni joko lẹ́yìngbà ta kí àwọn imam masasi bi awa yi àti imam ọ̀rá ti bi àti imam ọ̀jáàmẹ̀ akíwọn akíwọn baba atara ti wọn kí àwọn afa àdúgbò yi akíwọn púpọ̀ afa sọ àwọn afa àdúgbò yi nánu akíwọn
mawaki imamu wa bamuragaji afisa imamu wa khalifa ni lujwa na tariqatu qadiriya insha Allah khalifa ni wa imamu tuni wa ni masalasi nuli dada wa gbalagba awana wa nwa watakba da biya bagba ti da wa na ta ti dagba ọlọrun o yọnda kẹyin na dagba amen ko ma da bi yan je amen ọlọrun masa je mi yegun dada amen o ye ki imam o bere si lati ma ba yin gba mafukalu kula wodu be ni imam wa ma bi ti lo baba ti ku ni won ti wa ma ke pa ma ba burebu mi o e mo o ye ka won na wo abe ni afi ki fa won dani insha Allah won ni ka si wa sina imamu agba muragaji ọlọrun wa ni lala sin ila ila amen latodoti afawa sadalla ludiana ọlọrun o saliku dada si fun ijoba ile amen afawa lasini o wa nbe afawa nkoro afawa salati gbogbo awon ilari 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 ọlọrun ni lorin awon na peju yi apara sibo ni kegun oro ila ila awon yen fe sami ijoba ile won bisi ni o amen modare sodan babalagba jini ọdabẹ abalagbajin ameji abalagbajin no adupe lodo ọlọrun alhamdulillah mo ki baba alagbaji si joko baba ti obale unje lati jeta dana fa ofudoni latoni lo lola lai lai mo bale agbaji je ọlọrun amen ah e sami fa agbaji tori ọlọrun amen eyan baba eyan ma agbaji atenta nlo tin je logo agbaji tori pe bi aba ti kewi ile eni ni bene amen awon aba to ko alal qur'an awon na loro kan baba aba mi to ko ni ile mi won so wa di ele pe wa ko wa soro awon afa to yo ko na gbagbe won ni ko lohun o gbagbe lori kadara won ja wa pati ku no mi ku a man to ko le won lori won fi wa sari oro le pe won la be ko wa soro wala ti wa jo yori lori baba la je gba tan to bian rahimahumullah baba la gege atan to bian rahimahumullah baba gba lagbaji atan to bian rahimahumullah ewa kali gbogbo lori ọlọrun yanya ton sun sile atan ton lo sun seyin odi ojo ti lo gbogbo ọlọrun ba kegun agba ọlọrun to ni wi ko fun wa wi alawura to ni me ma fun wa ma o wa ma o lola awon baba ti ya lo ma ọlọrun lo se wa ni gbini gbini kọmọ lọ bẹẹ ẹni tí máa ń gbàlẹ̀ bàtà wọn àfa má dáadáa wa o má dáadáa wa o gbèrú rẹ jẹ ohun tán á sẹnu mi ee ọ̀rọ̀ àyíká. ó ní ìyá jẹ ohun tán gbẹdùn tó lẹ ọlọ́wọ́ ṣe wá nígbà ìgbò rẹ ọlọ́wọ́ ló ṣe wá nígbìnnì kájí ẹ̀ṣọ́ yí ọ̀nà mọ́ amadu ọlọ́wọ́ lọ́rọ̀ yóò tó bí ṣùgbẹ́gẹ́ lọ. àbúrò mọ́ ṣe wá gẹ́gẹ́ bí ẹyẹ ẹyẹ ò lẹ́sà tí ó ṣàyà rẹ kó dàgbà bọ́ mọ́ lọ sọ lẹ́sẹ̀ yẹ ọlọ́wọ́ ló ṣe wá níbi. àwọn àfáàbí yóò sọ ojú ọ̀dà mọ̀hámọ́dù. ọ̀rọ̀ ọlọ́run ló kájí ju gbẹ̀gẹ́ lọ. bọ́lọ́run bá fún mi lẹ́gbẹ̀rún. àbẹ́ ọ̀gágá bó fún mi lẹ́gbẹ̀rún. àpọ̀lẹ́ ọ̀fọ́ mi ni wọ́n sì máa sọ. wọ́n ní gbìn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 gbì
Oh, you are the one who I know.
Amen. Olorun ma sa ja so daada. Amen. Olorun ko si agbelepele. Amen. Ma ja subu Olorun. Amen. Era ko ni farabale. Ni farabale wa kaluko wa bijo ko si. Era ko ni farabale tori Olorun. Ni farabale tori Olorun. Awon okunrin ti farabale, awon obin na. Awon obin e saba farabale lo ti e saja ma ba ti a lo. Era ko jama. Tori Olorun. Kaluko bere lere Somo Ni Ooo. Apale wa si wa ni ni role yi Somo Ni Ooo. Confirm yourself. Somo Ni Ooo. Ma be ni kan dahun o. Ele ma be ni kan dahun dahun si kun ara re ni o. Somo Ni Ooo. Ask yourself and answer yourself. Kini yen wa ni ibere ni Somo Ni Ooo. Njo won bi elu ni musu lokodun. Somo wa nu. Ba din be barika o. Allah akbar. La ilaha illallah. Somo Ni Ooo. Awon dajo kunrin kaluku bira wa lere. Somo Ni Ooo. Somo Ni Ooo. Eh, iwo to ju mi. Somo Ni Ooo. La ilaha illallah shaytanir rajim. Bismillahir rahmanir rahim. A'udhu billahi minash shaytanir rajim. بسم الله الرحمن الرحيم وبه نستعين رب زدني علما Somo Ni Ooo. Somo Ni Ooo. Ndi adari e sinu. Ask yourself. Bire lere. Are you a real son? Are you a real son? Somo Ni Ooo. Somo Ni Ooo. Mo tojo kunrin o. Are you a real child? Are you a real daughter? Child. Answer yourself, please. A'udhu billahi minash shaitanir rajim. Are you Somo Ni Ooo? Bismillahir rahmanir rahim. Wa bihi nasta'inu. Rabbi zidni ilma. Abdul Umar radiyallahu anhu. Abdul Umar. Amin. Abdullah Umar. Umar. Won lo gba wa. Kilo yi. Qala. O so bayi. Qala Rasulullah sallallahu alaihi wasallam. Sallallahu alaihi wasallam. O lo disi Olorun ti ki atola nbe fun so bayi. Allah ukhbirukum bi wasiyati Nuh alayhi salam. Nje je kin fun inu re yan mo wonyi. Ayako. Nipa asole anabi Nuh. To so fu omo ti e. To so fu omo ti e. Kọlu bala. Wọ́n lọ ya. Wọ́n làwọn retí tí a bá wà nínú rí ànábì. Abẹ́ gbọ́ náà nìyẹn. Kọ́ọ̀lá. Ànábì ni ìmẹ̀ nù hàn. Ìmẹ̀ nù hàn. Ayé ọkọ̀.
ẹrí ànẹ́bì nù kọ́lá libinihi ń sọ fún ọmọ rẹ̀ ẹ̀mẹ̀ ó sì ká bísínàtẹ̀yì naam ẹ̀mẹ̀ ó sì ká bísínàtẹ̀yì bísínàtẹ̀yì wà ànẹ́ ha ká ànẹ́ sínàtẹ̀yì ayakọ̀ ayakọ̀ mọ̀lọ́ rí ọmọ mi mo fún ọ ní àsọ́lẹ̀ méjì mọ́ra sí nǹkan méjì má sí naam wa hana mohana kan meji fun jawo me jawo nbe ma se ayakum allah kilo ma se kilo ma se ibudu lo akasira allah ma silo da da ma silo da da ko po ka se du owo abai baba wadi ullo akasira se ma pe ma ki bo si e ma pe ma gbo ma gbo olorun ni gbogbo wa ke ko sun ma pe ma pe abai ayakum iwe mimo ka fi sori re iwe mimo ko ke iwe mimo ka fi sori re o ko rara ke sun ka lohun elomi be ba si opolo re iwe lokun be beni sibe sibe atumo so mule jora pe nje ko won ko da beni elo ni ele tuwe ka omo iye lo ya we sibe sibe wa ba para jade su mi kan omo si subhanallah ikela lo mi omo di la ilaha illallah elomi ma we fa bi o ba fi takara ya gbe yo si ka wo na nbi omo we de aba agba maragaji mo ro pe iwa yo ba nabi le kekin do si sallallahu alaihi wa sallam a'udhu billahi minash shaitanir rajim بسم الله الرحمن الرحيم وبالناس تعين رب إذن الإيمان وانا هكا نسمع تاين مقوم كمي جفوين على كوكو مقوم تقبولي فوين ما سيبرا يا ما غالاسيني ما بيري تالو كومبه افاي بابا بي بابا ربا تيني تيا ربا ري ني بلي بلي تافي بيون bẹẹni bí wọn náà máa rìn má yí rìn. bẹẹni bí o ti lè rìn ilé ní rìn ilé ìwé. bẹẹni n tí o lè se lẹni se lé. sọmọ wa ni ọrùn. ojú o tó máa. sọmọ ni ẹ. bẹẹ bá pàdé lómi ilé bàbá rẹ bá bí ládùúgbò wọn báyìí yóò mọ tẹ. ìjàgbọ́ ọmọ akẹlẹ tó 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 ni. ẹ máa wọlé sí i. àbí ismaila kọ́ yìí. òun náà ni ismaila náà ni ẹjọ́ délé ìwé tán. àbáyì yóò tún rẹ̀ yà ló sọ̀bù rẹ̀ bó ti wé ní o bàbá wa pẹ̀lú àwọn ẹgbẹ́ dán bóyá amẹ́ríkà sọ̀rọ̀ ni. ẹ wo sílámù asàtà máa dálé ìwé mo sì kìlọ̀ fún ìgbà kí bá dìbò wọn gbọ́ni òun náà wọ́n sì ń pè òun náà wọ́n sì ń pè ọmọ bu. la ilaha illallah. dawudu àwọn èmi ń jẹlé bàbá délé wé èso ló kọ́ ni. èso ni. àwọn èso. wọ́n sọ. wọ́n bẹ̀ bẹ̀ sọmọ ni ọ sọmọ ni ẹ afa yi ayako ẹlẹkẹji ti mo hana fun ẹ mo hana fun ẹ nipa eke afa nipa kaidu ete ma hun ete leyin eleri ma ba wọn hun ete o afa yi baba ma hun ete ma hun ete ọmọ mi o ti sọ baba rede ngbese ọsọ yẹ do ngbese ọmọ mi o ti sọ yà rede ngbese ete ni da fun wa eti wo bẹrẹ lewe n tọrọ di ọkan kẹ ni o gbowó ẹ na ilaha illallah awọn ọyọ ọmọ ale yawo ki. ايها الذين امنوا عليكم انفسكم لا يضركم من ضل اذا اهتديتم الى الله بريئكم جميعا ينبئكم بما كنتم تعملون ألم يبيروا أبيروا أولوا بباري بباري أوني بباري أوني bàbá wa lè ta lè tó kù ilẹ̀ tí bàbá òun ṣe wàhálà tọ́sà gbàrúra ọlọ́ọ̀ta ọkọ rẹ̀ fún kọ́sà fi kàwé owó tó fi kàwé kọ́ kọ́ra dá o tó kọ̀sánwó léwé owó tó fi gbé àrísítò ní orí. bẹẹni tí èsè fàájì kílọ̀bù owó tí èsè fàájì léwé pẹ̀lú àwọn oníṣòṣò ni. náà ní wá kí bàbá ta ọ̀kadà tó lè gbà gbèsè tí èrò owó san tán. iye olomi gbẹ guru mi. asa lapo. ọsùn tọ́lẹ́tì kò rówó san. wọ́n ti yà rẹ mọ́ tọ́lẹ́tì. ilá ilá wọ́n fi se kàmi. ilẹ̀ lọ́rọ̀ yìí. sọmọ ni ọ. sọmọ ni ẹ tanki ọ nìyẹn lomi lè gbà ké bọ́m̀bẹ̀ di sin. tanki ọ. sọmọ ni ẹ. sọmọ ni ẹ. ẹ dákun jama. baba. wa ni bin abbas. rọdi ya lọ wa ni. latọ abdulẹ ọmọ abasi. rọdi ya lọ wa ni huma. ami. kọla. ọsọ báyìí. kọla rasulillah isalallahu alayhi wa sallam. o sọ lọnti kàtàlà ń bẹ fún ni. aw sọ n'o ho ye. ebunahu. anabi n'u se asọlẹ. fọmẹ. ọsasọlẹ fọmẹ.
kọ́lá ló ń sọ báyìí la ọtọ òun èlò àlẹ́ká ìníjẹ kọ́rọ̀ mi ó kù fún ọ lìtẹkùnà ajìdára alàtàṣà ọmọ àdẹ́ńtọ́ gbàgbé kí lákà rẹ bá lè gbé kọ́ bá bí ẹ náà ni máa bá sọ kó lè yí ẹ tó. ìsìnẹ́tàní nǹkan méjì ìrọ̀ ọmọ mi mú dání ìsìnẹ́tàní nǹkan méjì liyes tábùsírọ̀ bí hima ayọ́kọ̀ afáyí liyes tábùsírọ̀ bí hima lọ́wọ́ wà á sàwọ̀ jẹ́lá ọlọ́run máa fi dùn yẹn nù ni. ní nǹkan méjì ọ̀hún wọ́n sọ ilé ahalki àtẹ àtàwọn tọ́ba tó dá náà ẹ̀dọ́ ọlọ́run máa dùn wọn nù wọn. wọ́n ìsìnẹ́tàní nǹkan méjì ìyá hata jìbù mínìhùmá lọ́wọ́ wà á sàwọ̀ jẹ́lá ọlọ́run máa fi ṣe gàgá fún yẹn ni abayi wọ sọ ali akalikihi àtàwọn tọba dáná ìwé ìdọwọlọ ọlọrun àfi pọtẹti wọn famman isnatani alẹti yastabu shiru wọhu azawo jalilami huma wọ sọ ali akalikihi nkan méjì tọlọ ma fi dun yẹn lọtàwọn ẹrú ẹ lọmọ mi afa fasahadatu ala ilaha illa fasahadatu ala ilaha illallah ati kẹrin miiru ati sinyago ebe mi sọ mi paro bi e balẹ. àwọn tí masa yìí lọ́wọ́lọ́wọ́ báyìí ní sẹ́yìn kúta kó miiru nù. àwọn ẹlẹ́dẹ̀ tọ́ka wọn ni mọ̀tí bá ti kọ́ ẹ̀jọ́ náà ní kẹrin miiru a sinyẹ kó lọ́sàn-án yìí. allah afa tó ga ami n tọ́lọ̀ mọ̀ fi dun yẹn ní àkọ́kọ́ mẹ́ fasahadatu ala ilaha illallah wọ́n ni gbólóhùn kalimatu shahada kalimatu shahada ọlọ́ni bi ẹni tọ́lọ̀ bá dogun gbogbo ẹ̀ fún bọ́ọ̀ bá ń kàwé masọ̀ọ́lẹ̀ bọ́ọ̀ bá ń mọ̀wé masọ̀ọ́lẹ̀ masọ̀ọ́lẹ̀ kalimatu shahada lẹ̀ bíwèé bá ń sapọ̀ lérí masọ̀ọ́lẹ̀ kalimatu shahada lẹ̀ masọ̀ọ́lẹ̀ dúnni ma dada bọ́ọ̀ bá ń rí kram dada masọ̀ọ́lẹ̀ kalimatu shahada lẹ̀ bọ́ọ̀ bá sì ń kọ́ tó ń gbàgbé afayi bọba le fesi crowd to le sọrọ láwùjọ masọsọ kalimatu shahada lẹ ojú ọrọ bá sì máa ti yọ ti àyàtẹ bá ma sọ kí bàbá tí náà wá sọrọ wa ló sì gbé ẹlòmí ó sì máa làágùn láti wá sọrọ ni wọn jẹ àwọn èèyàn mọfi kalimatu shahada lẹ láìláìlá láwù ló gbé mọfi lẹ mọfi lẹ wa se fa kọ wa di ẹjẹ rẹ dunni ma ya wọn fi sọ lẹ ndọ tiẹ mi yẹrẹ bá fẹ sọ bá fẹ pa sẹnti ọda fún ẹ kalimatu shahada ni o ṣe. yọ control ẹ torí gbogbo àwọn tọdọmọ abúlò ni o àwọn tọdọmọ ti ń pààyàn kí àwọn ti ń sẹlẹ alásèkì o ẹmí ló ti wọn o. ẹmí ni ìmọ̀ràn yẹn ń sẹ bú ni. nígbà tí kalimatu shahada ọba ti rí bi jòkó nú ẹmí nǹkan mi ò jòkó mbẹ. yọ ọ̀ràn yẹn bí kí ọ̀dà. fa iná sábà wá tí wọ́n àrùdọ̀ òòrì sábà méjèèjì àti ilẹ̀ méjèèjì wọ́n máa bẹ iná huma àti àfọ́dúnfọ́dù méjèèjì tìǹbẹ̀lẹ́ afaayi lafasɔm tuhuma aya kumalɔ taba dina o gbawo gbala yira hilala o sɔwɔli nba tɔ an bɛ jika ɛ bari tɔ wɔn ti fɔ gbɛrɛgbɛrɛ wɔn ti nisi olugbe wɔn olugbe sama olugbe hilala olugbe kato agbe ti bɛla ni yɛ walawo kunna fi ka fati afaayi tɔbɔsɛ ke sama mejeje ati lɛ mejeje awa gbɛlɛ ni kalo gbɛlɛgbɛlɛ wɔ etɔ lodi nba yi laroja hati afa yi yoo ti yi danu lowo itɔ yoo ti yi ko ta ni risa akɔkɔ tɔlɔ ma fi dun yen la ilaha illallah allah lofi da bɛ ba bɛn lewe awon ajo tɔba jɔyin awon tɔba ba se wɔn daada bɔba di pawon le da kɔlɔn daada tɔ fin kami kun suma wɔn suma wɔn joko ti wɔn ma ba wɔn se ɛlɛkɛji tɔlɔ ma fi dun yen nu wa subhanallah wa bi hamdihi subhanallah wa bi hamdihi subhanallah wa bi hamdihi eyi o lagba kubo malaika ti bi subhanallah yiri o ti malaika ti bala ti gusilo allah bitɔ lagba de subhanallah wa alhamdi ɛni ti ma se ya latif ya latif ya latif atani ti sa subhanallah wa alhamdulillah subhanallah wa bi hamdihi subhanallah wa bi hamdi ɛni ti sa subhanallah yi o aduwa ti o ti gba yara yara ogoji ọdun ati marun eri yala ti ko ti ko oloju kan. allah allah a ko ofile ma se lo yo pada ja mi. yala ti buburo o buru dada koro le yan wele
eyan di de gbe be ni bo ba ko awon adura kan be abi ko gba sko wa sara to ba gbe bi sara re o ba gbe success to wa ki no mo bi sara re subhanallah o ire to be ni gangan no mo bi sara re bi sara adura to nse won mo bi di iwo ba di de gbe in to olohun wa gangan o ra igba te ba lohun sara adura ko won olohun ra mo to fun olohun ra mo to fun abi ko won fun ni jo mo sa ko wa ni sara to gbe to dede mo to ko nla yire olohun wa le gbe fe lo mi adi adi adura to se nu ayakum allah ayo male wel albaraka ebina naam ayo male wel orire ebina naam ayo male wel tele sori ibu ebina naam ayo male wel tele sofu ebina naam ayo male wel tele kuni wiriwi ebina naam wa so pa alhamdulillah alhamdulillah oh we kan se fun re alhamdulillah oh to we kan se alhamdulillah wa amma al isnatan o wa ri meji allati yahtajibu Allahu azza wa jalla minhumma talama fi sifensi funya wa sayara khalqi atawon to tun je awon eyan mi na awon edo olohun talama fi protect won meji afai akoko ashiriku bihi kenya ju e bole folon ko ma sebo pelu olohun ko ma sebo pelu olohun ma dan kan mi po afai baba kenya fe bole ko ma sebo wali kiburu ne fi gbera gale ko si fi gbera gale ko po won o se ma para baba wa laye ko si gbera gale gbera gale ma gbera gale elomi wa laye ko gbera gale ama ko gbe ko gbe baba ore ra re le ore ra re le ayakum en jo ba de sebo pelu olohun ti o si se gbera gale ti o si gbera gale bo ti kan wa la buru opo to olohun ma protect e insha allah yọmọ wà nù abu ọlọrun yọmọ wà nù abu ọlọrun nínú abu ọlọrun ni yọmọ wà afai baba fakola doctor mustapha sibai ọlọrun bọ alẹ barika rẹ ami ami ọni kimatul insani bi ahdafihi ọ ama ma wọn niyan ti ma pẹlu kini ahdafu ẹ kilo tori ẹka kini misa rẹ kini misa ẹ kilo tori ẹka ọgba hnd ọgba hnd gbogbo ẹ kini misa ẹ kini misa ẹ lẹri ẹ ọlá madama afai baba ipo to ba fi dimo ati to ba fi iwe re se la fi maru misare la ilaha illallah wa man silatuhu bi akronihi ama ma ipo wo gan lo para je laye ki lo para je la tara won to ba ba rin en ti o ba ni pe ku era won tin ba rin era won tin ba rin en ti o ni dagba ti ku era won tin ba rin era won tin ba se afai baba en ti o ni dan kan kan du pe para de leri mu lo era won tin ba rin la ilaha en to se rire era won tin ba rin en to ni gomina to ni president era won ti o ba rin era won ti o mo ba se omo nla wa fawquhu bi ikhtiyari bi ikhtiyari la ilaha illallah afai ama ma kini test lagbaja pelu nkan to ba sa ni sa elomi a sa fi fi ni ani ba won ni fi ba won ti fi lati lelu eso ka ka ko be bi asa ba kana ni won waju olohun asa e tin fa gbo e tin fi sa ya kana won jojo eh eh awon to se wa jo yin ko bayi ya kana won jojo eh eh oda ba won be ni alasa ni pare le alasa ini gbo e si ga ba kana won alasa ni pare le gba won ko ke eh àwọn tí mo lẹ́bẹ́ àwọn tí mo ṣe sí àwọn tí mo pé àtọ́pá wájú tí wọ́n jà pọ̀ pátápátá ẹ lọ súnmọ́ àwọn tó wà ní ìdí ìkí àwọn tí kí ni jẹ́ ògùn olóró ẹ lọ lè súnmọ́ wọn. Wọ́n sọ fún pé àgbákò kan náà wọ́n jọ fà pẹ̀lú àṣà àgbákò kan náà nílò àṣà àti àtẹ̀ nílò àṣà ni àti tẹ̀ fi sí mú ni àgbákò gbogbo ògùn olóró náà. Alasa sọ̀rọ̀ wọ́n sọ̀rọ̀ wọ white labour yóò bá sọ jẹ́ fún ìwẹ̀ alájẹ kàró sìn aṣọ ti bàjẹ́ aṣọ tó ń wọ lọ jímọ̀ ó ti bàjẹ́ alájẹ kílẹ̀ wá sí ẹ̀yìn nísìnyí má bínú ẹ̀ sìn. alahu akbar ẹlòmí suya ní tẹsí ẹ suya ló sàlẹ̀ sà suya bẹ́ẹ̀ ni suya da ọ̀dà ajá sà lọ. yóò rà wá yín o suya má sàlẹ̀ sà àmọ́ ó lójú kò sínú tẹsí suya táwọn ọmọ ó lè ra suya fún mi kí n gbà lọ́wọ́ rẹ o suya ó lè ra wa ká gbà lọ́wọ́ ẹ̀ mama bi tí lè wá suya lọ àmọ bi tí a ti ń ta fúnra wa olùkọ mẹrẹẹrin lọrin ibi tí suya kọkan wà njọ kọkan tó wà fresh. ẹ má ju wuyẹ bàbá ẹ sáàjà a máa lọ tẹsí suya. suya bẹ kiri sì bẹ lọrin. bẹẹni sèrè suya ni. suya ni. balangu suya ni. dembu suya ni. gudigudi suya ni. ẹ kẹtọ ni kilisi suya ni. kí o kọ ọmọ gbọ. ọ̀hun ti. yaabu ni ẹja. nígbà dọ́dọ́. akaramu kọ́mọlẹ́ kẹ́rì. wasawukuhu bɛ kiyari ɛlɔmi obi lɔ sɛlɛ sa lati kekere dɛ obi na nbɛnu kɔ nbɛnu awon kati ma kpa yala amoni stage to n le de
on the stage. And it's about my job, Kalujuma, Eokan, Eokan, Tobala, Awekan, Tojela, Tojakan, Kulale, Kulina problem. But I'll quite be back by the Kayo, but I can't do those get to auto that by little block. On a block, okay. At the problem, ileto ko ni bi to dada mo to ba ya bene obi o se gogo e to ba ya ileto ati le gbe yo japo ni obi jije olorun ma sanu wa ojo bi ba ko le ko ro jake ma sanu baba order be wheat ati milk bi meji ti da to ko gboro ko lara to ba po lara dada yin ni mental problem yin fa gba ya gbe eyan ya were agba o ti soro owo tori won ni le lu o mi na falaji le won ba ku ni eyan fa gba ya were na Emma will say, I'm not going to be able to do it. I'm a mom. I want to be a man.
Ọlọrun wọla bo mi tin dasi alayi albarika ma dasi labe ni amen ena ba ti wa ko nbe agba ti e ko dare a gbe fe itejo ko nbe e ka bismillahirrahmanirrahim allahu akbar allahu akbar e wi ke allahu akbar allahu akbar o da na o jia na o mi mu ti je mo ti je asadua fun yo o lo mi te sala ni o o lo mi go o abe sada e wa ku nbe o nje o ni o mi a te le o mi o nje o la ko ba wa lowo ha inu mi to si ma je je lowo lowo o ya o nje ana awo mi mo ti je mo gbo to wi o nje o ni awo mi mo ti je o nje o la Oh, yeah.